Yẹ ti Pọ̀júládé. Lórí ló máa ń wá síbi irú iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ ló Ọdúnládé mo máa ń wọ̀. Wo kí ló ń wá mi fún kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ gbéṣẹ́ fún ẹ ni mo fẹ́ kó wá sí birthday mi Sisi Ọmọ́tọ́lá Ọládẹ̀jọ. Àbá Ọ̀yọ́ ire àkàrí. Àwọn sọjọ́ bí. Tiwa náà á dé o. Mo fẹ́ kó ṣèlérí fún mi pé èrò ó wà síbẹ̀ tí ó pọ̀ torí kékeré Jésù náà ó wà. Kí ló wí? Ìgbìyànjú náà ó máa tẹ̀lẹ̀. Kò sí wàhálà máa yọjú síbẹ̀ máa jẹ́ compulsory everybody náà láti wá síbẹ̀. Mo wá fẹ́ kó kéèyàn wá rẹpẹtẹ kájọ jẹ kájọ mú. Ìwọ ṣàfọkàn ìbalẹ̀ èrò máa pọ̀ ń bẹ bíbà. Ọkàrẹ̀ láyé. Bẹ́ẹ̀ ni o. Ọkàrẹ̀. Ó dàbọ̀ ó dàbọ̀. Mo máa pè ẹ́ tó bá yá. Ẹ ṣeun o. Kí n wá wí ti ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you. Ìgbà àdúgbò owó rẹpẹtẹ nínú owó nínú ayọ̀ nínú àlàáfíà. Sórí ẹ̀mí rẹ tó dọ́dún yìí, ẹ ó rí oṣù tó ń bọ̀. Nínú owó nínú ayọ̀ nínú àlàáfíà ni o. Sọ́wọ́dà àwọn ọmọ tọ́lá ń jogún fún ẹ. Ikú ò ní gbà lọ́wọ́ rẹ, àrùn ò ní gbà lọ́wọ́ rẹ, òkè náà àwọn ò ní dẹni lẹ̀, wọ́n ti ń fún yàn wọn ò ní dẹni tó tọrọ jẹ. Happy birthday to you, ìyá àbèjì, Mrs. Ọmọ́tọ́lá Ọládẹ̀jọ Abidatu, happy birthday to you, ìgbà àdúgbò owó rẹpẹtẹ, mo ti Pọ̀júládé ó ń bọ̀.